tọ́wọ́ ẹ bá jí má pe pàdí ẹ lọ má pe pàdí ẹ lọ́lẹ̀. ẹ lẹ́ o gbogbo ilé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. ṣàlàáfíà lẹ́wà, ẹ kú fẹ́ mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín, èmi náà nífẹ̀ẹ́ yín. kí ni mo wá fẹ́ sọ lẹ́nìí? ìwọ ọ̀rẹ́ mi, ìwọ mo fẹ́ bá wí. ṣé iṣu títí ẹ tètè jiná ni? ó lè dàbí wípé ọ̀rẹ́ yìí ń ṣẹ̀wà lọ́wọ́, àbí ìwọ Indomie ló ń sè tọrẹ ẹ dẹ ń ṣẹ̀wà lọ́wọ́. ẹ dẹ mọ̀ pé Indomie ó tètè máa ń jiná ju ẹ̀wà lọ. ó wá dàbí ẹni wípé ìwọ mọ̀ ọ́ ṣe, ọ̀rẹ́ yẹn kò mọ̀ ọ́ ṣe. wàá máa sọ wípé o ò tẹpá mọ́ṣẹ́, o ò ṣe kíní kan, o ò ṣe gbá, o ò ṣàwo, àbí wá rí wípé nǹkan tí wọ́n ń ṣe yẹn ó ń jẹ́ fún ẹ. ọ̀rẹ́ yẹn àsìkò títí ẹ̀ kò tí ì dé ni. wọ́n fẹ́ rẹ̀ wípé tí wọ́n bá débi gíga, tó bá débi òkè tó ti ń là fún ẹ, má rò wípé ọ̀rẹ́ yẹn pé ọ̀lẹ ni. kò kí ń ṣọ̀lẹ o, àsìkò títí ẹ gangan ni kò tí ì dé, nítorí wípé àsìkò oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. nígbà tó bá dẹ̀ ń dùn tó ń dán fún ẹ, má gbàgbé ọ̀rẹ́ ẹ, má gbàgbé ọ̀rẹ́ ẹ rárá, nítorí pé wọ́n sọ pé ẹni tá a bá nípa láti ṣe ìrànwọ́ fún un náà ni ẹnì kejì wa. àbí ìwọ ẹbí ni ó wá fẹ́ dà pé nínú ẹbí wọ́n sọ wípé olówó kan láàrin òtòṣì òun gangan òtòṣì ni. àwọn ẹbí ẹ wọ́n wà ń bẹ̀, wọn ò rí jẹ, wọn ò rí mu. ìwọ dẹ̀ ń ṣe falafolo níta fún àwọn aráàta, ìtàlẹ̀ ti dá ẹ̀dánlé. wọ́n á fẹ́ rọ̀ yín ni ẹ lè sọ wípé kò sẹ́ni tó ṣiṣẹ́ sí yín lọ́wọ́, pé bó bá ṣe wù yín lẹ́ṣẹ̀ lè ná owó yín. lóòótọ́ ni ẹ ò parọ́, àmọ́ wọ́n sọ wípé tá a bá ràn yàn lọ́wọ́, tá a bá gbé yàn lọ́wọ́ sókè, àwa gan á nífọ̀kànbalẹ̀, inú wa máa dùn. àwọn èèyàn máa ń sọ wípé owó kò lè ra ìdùnnú, irọ́ ló ń pa. nígbà tí ìwọ bá lówó lọ́wọ́ tó dẹ̀ ń ṣe fáwọn èèyàn, sínú àwọn èèyàn yìí ń dùn, ní ìgbẹ̀yìn inú ìwọ gan fúnra rẹ̀ ó máa dùn. eléyìí ni ìtumọ̀ èyí. kí ni kókó nǹkan tí mo wá ń sọ? kókó nǹkan tí mo ń sọ wípé nígbà tó bá dókè, rántí àwọn tó wà ní ìsàlẹ̀. nígbà tí ó bá dẹ̀ ti ń dùn fún ẹ, tó dà wípé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ abẹnìkejì ẹ kò tí ì dùn fún, má wò wípé ọ̀lẹ ni wọ́n. má gbà wọ́n níyànjú, tọ́rọ́kọ́bọ̀ tí wọn náà bá dẹ̀ ní kó máa fi ràn wọ́n lọ́wọ́. wọ́n sọ wípé igi súnmọ́gi òun lọ̀bọ ṣe ń yọ̀. eléyìí túmọ̀ sí wípé nígbà tí ènìyàn bá rí ará àbí ẹbí tàbí ọ̀rẹ́ láti ràn lọ́wọ́, òun máa yára fún, ó máa tètè débi òkè, ó máa tètè débi gíga. ohun kékeré tó ń ṣe yẹn ó máa dà wípé ó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ó rí àwọn tó máa ràn lọ́wọ́. eléyìí ni ìmọ̀ràn tí mo wá fẹ́ gbà yín, wípé ẹ máa gbìyànjú láti ran àwọn èèyàn. ẹ má dẹ̀ ròyìn ọpin, nítorí pé àròpin tẹ̀dá, ẹnikẹ́ni kò dẹ̀ mọ ilẹ̀ ọ̀la tó máa mọ́. ọlọ́run yóò ràn wá lọ́wọ́. mo nífẹ̀ẹ́ yín o, ẹ má gbàgbé láti tẹ̀lé mi ní Facebook, kẹ láìkì fídíò mi Títílọpẹ́ ló ń sọ̀rọ̀, ní Instagram dàdá Títílọpẹ́, ní YouTube náà ẹ bá mi share fídíò yìí. ẹ mọ̀ pé nǹkan tí mo mọ̀ ọ́ ṣe náà lélẹ́yìí. mo nífẹ̀ẹ́ yín o, ó dìgbà, a ò ní pàdé ayọ̀.